ẹ já wá sórí Adéarè yìí. Kí ni ìbáṣepọ̀ àwọn Olúòjé Òǹpẹ̀tù pẹ̀lú Adéarè? Torí Òǹpẹ̀tù Ìjẹ̀rù, ìyẹn Ọba Sunday Ọládàpọ̀ Oyèdìran, wọ́n dé Adéarè kan lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ní tí wọ́n sì tún pa Adéarè ni. Ṣé Adéarè méjì ló wà ní àbí títọ̀ní náà ni wọ́n sáré gbé lọ sí ṣọ́ọ̀ṣì? ẹ ṣe púpọ̀. Ìtàn ṣubú ní ìlú Ìjẹ̀rù, tàbí ká sọ pé Ọba Sunday wọ́n jẹ èèwọ̀. Bẹ́ẹ̀ ni èèwọ̀ ni. Adé tí wọ́n ń dé òun ni a fi sọ pé ayé tá a wà yìí, tí o bá jẹ́ ọba ìlú, kì í ṣe dandan kó o mọ̀ tán. Wàá gba òpìtàn bí èèyàn ṣe ń gba ọlọ́pàá, bí èèyàn ṣe ń gba dírẹ́fà, gbogbo ọba ilẹ̀ kóòtù òjire, òpìtàn tó bá rí kódà pé lèyí ó dáa, ó ń ṣe ìwádìí, wàá gbà wàá máa sanwó oṣù fún. Àìnírú nǹkan báyìí ni ọba Òǹpẹ̀tù tìlú Ìjẹ̀rù fi jẹ èèwọ̀. Nítorí pé Adéarè, wọn ò mọ̀ túmọ̀ Adéarè, ṣùgbọ́n tí wọ́n mọ̀ ni pé ní ilé wọn lótù Ifẹ̀, àwọn ni wọ́n máa ń tọ́jú àrè. Èyí ni àwọn gbé lọ pé ìbára là ń tọ́jú àrè, àwa náà lè dé nìyẹn. Àti pé adé tí wọ́n ń dé yẹn kì í ṣe àrè o. Gbogbo èèyàn ya fọ́tò kan lórí íńtánẹ́ẹ̀tì, ó kàn dísáìn tiẹ̀, nítorí pé kò sí ẹrù Ifẹ̀ ń bẹ̀. Ṣèbí òun ni wọ́n ń dé tí wọ́n ń lu ọ̀pá tó fi ń wọnú ṣọ́ọ̀ṣì, àrá sán mọ́jú níbi tí wọ́n bá gbé wọ̀ ni. Torí pé tí Ọọ̀ni bá dí àrè nífẹ̀ẹ́, ojú ọ̀run á yí padà. Ṣé àmọ́ kan tó ń jẹ́ àrè? Ibi ni àrè wà. Ọjọ́ tí a máa ń mọ àrè, tá a máa ń dá àrè mọ̀ ni ọjọ́ tó bá jáde nífẹ̀ẹ́. Òun ni a fi sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Òṣùmàrè, àrè ni. Ṣùgbọ́n oṣù tá a máa ń dá àrè mọ̀ ní ìgbà tí Ọọ̀ni bá gbé jáde. Òun la fi gé kú lọ sọ pé Òṣùmàrè, rí pa apá ìrójẹ ni. Oṣù tí a ń mọ àrè. Tó bá dẹ̀ ti jáde, àwọ̀ á yí padà. Ẹ mọ bí rainbow á ta, nítorí pé ìmọ̀lẹ̀ kan ni. Tó bá ti ta yẹn, ìjọ́ yẹn lẹ dá àrè mọ̀. Òkè oṣù tá a mọ àrè rèé ni a fi sọ rainbow di Òṣùmàrè. Àrè, ẹ̀mí tó wà nú àrè, ó ní ìtàn fi pẹ̀lú ẹ̀. Ṣé àwọn pé mo sọ fún yín pé tí Ọọ̀ni bá ti dé Òró, adé ìṣẹ̀ǹbálẹ̀ Ifẹ̀ tán, wọ́n á gbé ẹrù Ifẹ̀ sí lára. Àrè ló gbé sí lára yẹn. Ṣé Ọba Sunday lè ru àrè tán bá rí? Nítorí pé ilé wọn lótù Ifẹ̀, Adéòjé ni wọ́n ń dé, wọn kì í dé Adéarè. Ìlà tí wọ́n ti wá ní ìlà tí Olùtàpà ti wá, ọmọ Àìràmọkò ni wọ́n. Nítorí pé Àìràmọkò ni ó bí Ọ̀dọ̀fin Uwàlẹ̀. Ọ̀dọ̀fin Uwàlẹ̀ ni ó lọ fẹ́ ọmọ Àgbọnnìrègún. Ọmọ tí ọmọ Àgbọnnìrègún bí fún Ọ̀dọ̀fin Uwàlẹ̀, òun ni Olúìdó àkọ́kọ́. Torí pé tí à ń pè ní Ìdó ní tààràtàrà ní káàmpù. Mo sọ fún yín pé ìlà Àìràmọkò jagunjagun ni wọ́n, tí ẹ bá gbàgbé. Wípé ìgbọ́nu tí ọrà pín fún Àìràmọkò ni kó dáàbò bò ní warlord. So gbogbo ẹni tó bá ti tú yẹn jáde yẹn, wọ́n máa ń ní ẹ́límẹ́ǹtì yẹn lára. Lérí Ọlá Òdìdí, ìlà yẹn ló ti jáde. Tí à ń pè ní Odùduwà, ìlà Àìràmọkò ni ó ti jáde. So Adéòjé ni wọ́n ń dé ní Òǹpẹ̀tù ní Ifẹ̀, nílé Ìdó Ifẹ̀. Adéòjé làwọn ń dé. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àwọn ni wọ́n ń tọ́jú Adéarè pamọ́. Bẹ́ẹ̀, àwọn ni wọ́n ń tọ́jú ẹ̀ pamọ́. Àwọn ò lè dé. Wọ́n à lè dé, nítorí pé wọ́n ti ní adé tí wọ́n ń dé. Lótù Ifẹ̀ tẹ́lẹ̀, wàá gbé adé ilé ẹ̀ wá, wàá wá fi jẹ Ọọ̀ni ni. Ó ní àsìkò tí a sọ pé àrè nìkan máa lò. Tẹ́lẹ̀ tí oyè Ọlọ́fin bá ti kàn ẹ́, wàá gbé adé ilé yín wá ni. Wọ́n wá gbẹ́rù Ifẹ̀ sí lára. Tó bá ti kúrò, wọ́n á yọ ẹrù Ifẹ̀, wọ́n á dá ẹ padà. Ṣùgbọ́n ó ní àkókò tí wọ́n wò pé eléyìí nìkan máa lò kan permanent ẹ̀. Ẹni tí ó ṣe kàn wọ́n tán fi ń kíìpù ẹ̀ nìyẹn. Òun ni ó fi jẹ́ pé ní ìgbà tí Ọ̀rànmíyàn tí ó rí opportunity àti jẹ Ọọ̀ni, kò dé àrè.
nítorí pé wọ́n béèrè pé adé ilé wọn ń kọ́, adé ilé wọn rèé wọ́n ti gbé lọ Ìdànrè, nítorí pé Lérí Ọlọ́òdìdí àbúrò ẹ̀ ni à ń pè ní Ọlọ́fin Arẹ́mìtán, òun ló tẹ Ìdànrè dó. Ìdànrè ni à ń pè ní Ifẹ̀ Òkè ní àtijọ́, sẹ́gbẹ́ sọ pé Ifẹ̀ ni a máa ń sọ gbogbo ibi. Ní ìgbà tí Odùduwà kú tán tí a mọ̀ sí Lérí Ọlá, ní Ọlọ́fin Arẹ́mìtán mú Ọ̀rànmíyàn kéré léńje, ó fà á dání, ó kẹ́rù fẹ̀, ó wá gbé adé idẹ tí Odùduwà gangan adé idẹ ni Odùduwà lò gẹ́gẹ́ bí ọba Ifẹ̀ tàbí gẹ́gẹ́ bí Olúfẹ̀. Ọ̀rànmíyàn gbé ní Ìdànrè dáadáa kó tó di pé ó padà wá sí Ifẹ̀. So ní ìgbà tí Ọ̀rànmíyàn ní àǹfààní àti jẹ Ọọ̀ni, àwọn àgbà Ifẹ̀ ní adé ilé yín dà. Ọ̀rànmíyàn wá kó àwọn ọmọ ogun Ẹ̀yọ̀, àwọn orúkọ àwọn ọmọ ogun Ifẹ̀ nìyẹn látijọ́, ọmọ ogun Ẹ̀yọ̀, ó kó wọn lọ pé Ìdànrè ló wà kán lọ gbà á. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bàbá ẹ̀ ló wà ní Ìdànrè, kò lè wọlé, ó wá dúró sí ìlú kan tí à ń pè ní Ìsìnkàn. Ìlú tí à ń sọ ìlú ìṣẹ̀ǹbáyé ni, ó ju Àkúrẹ́ lọ. Ìsìnkàn ni à ń pè ìlú náà. Ó wá dúró síbẹ̀, ibẹ̀ ló dúró sí ló wá fi ní káwọn ọmọ ogun Ifẹ̀ wọ. Tó o bá dẹ̀ ti wọ Ìdànrè tó wá fi kó ẹ ń papá mára, ẹ mọ̀ pé òkè yí wọn ká, wọn á kàn máa fẹsẹ̀ rí ẹ sílẹ̀ ni. Àwọn ọmọ ogun Ìdànrè wá ṣe àwọn ọmọ ogun tí Ọ̀rànmíyàn kó lọ láti lọ gba adé, wọ́n máa wá padà nítorí pé Ọ̀rànmíyàn ò lè lọ sọ pé èmi ni mo fẹ́ wá gba adé nítorí pé àwọn bàbá ẹ̀ ẹ̀mọ́gbà ìpò náà ṣe kékeré níbẹ̀. So Ọ̀rànmíyàn jẹ ọba Ifẹ̀ láì lo adé àrè tàbí láì lo adé kankan. Kó tó tún wá tẹ̀síwájú. Kó tó tún tẹ̀síwájú nítorí pé adé ilé wọn, ìyẹn adé ìlà Odùduwà, nítorí pé Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ Odùduwà o, ọmọ ni. Ògún ni ó bí Ọ̀rànmíyàn. Odùduwà Lérí Ọlọ́òdìdí ló bí Ògún Ọlákáríayé. Ògún Ọlákáríayé ni ó bí Ọ̀rànmíyàn. Ògún ló bí Ọ̀rànmíyàn. Bẹ́ẹ̀ni.